Hello guys, welcome to our YouTube channel. Here we talk about new movies and old movies to know your reaction about it. Ekudeli asiko yi o. Salafi alabayin. Seti dunu ti dunu labayin. A ma so nipa awon film ti a ti wo tele ati to nbo lona. To ba je igba kokon re teyin wa sori YouTube wa. A ro yin ki e subscribe sori YouTube wa. Loni e je ka soro nipa film ona. Osere wo leyin nife si ju ninu cinema yi. Odunlade Adekola. Muyiwa Ademola. Wale Okunu ati bebe lo kini idi te fin ni fi osere yi ati wipe kini erongba yin lori film yi e ti ateran seyin sabe video yi to ba je igba kokon re teyin wa sori YouTube wa a ro yin ki e subscribe sori YouTube wa nitori a ma so nipa awon film ti a ti wo tele ati to nbo lona e se te n te ti gbo wa. Thank you fans, we really appreciate you. Bye.